ẹ̀yin ará Ìlọrin, ẹ̀yin ọmọ Ìlọrin. Nígbà yẹn lọ́hùn tó ń kà lọ́rin kúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá nìlọrin, ilẹ̀ Yorùbá nìlọrin. Ẹ̀yin ọmọ Ìlọrin náà lẹ dìde ńgbà yẹn, nílẹ̀ Yorùbá kì í ṣe nílẹ̀ Ìlọrin, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹni ilẹ̀ Fúlàní, ẹni Fúlàní ni lónìí Ìlọrin. Ẹ̀yin Yorùbá yìí náà ni o. Ẹ̀yin lẹ dìde ńgbà yẹn pé Fúlàní lónìí Ìlọrin, Ìlọrin kì í ṣe inú ilẹ̀ Yorùbá. Now Fúlàní ti ń ṣe yín lọ́ṣẹ́ báyìí. Bòrò ti ń ṣe yín lọ́ṣẹ́, àwọn ọmọ ìyá yín náà ló ń pa yín. Ẹ̀gbọ́n ṣe pa wọ́n dẹ. Gbogbo tá à ń pariwo fún yín gbà yẹn nìyẹn. Ẹ̀yin ọmọ Ìlọrin dẹ̀ fa kíkọrí. Ẹni òòṣà ló lóye Sunday Igboho, òòṣà ọmọdé ẹ lóòṣà ló gbé lọ́wọ́. Ẹni kì í ṣe fẹ́sìn. Ṣé tó wá ń ṣẹlẹ̀ ń sìn ṣọ́rọ̀ òòṣà ni àbọ̀rọ̀ ẹ̀sìn? Gbogbo ọ̀rọ̀ yìí, ìdí tí kò fi dùn mí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò dùn mí o. Bẹ́ẹ̀ sì ni kò ká mi lára. Pẹ̀lú bó ṣe di pé àwọn Fúlàní wọlé pa àwọn èèyàn, àwọn bandits wọ́n wọlé pa àwọn èèyàn kiri nílùú Kwara lẹ́nìí kò dùn mí. Ìdí tí ò fi dùn mí ni wípé a ti pariwo síwájú, a pariwo síwájú lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Pàápàá jùlọ àwa tá a jáde, tá a agitate fún Yorùbá nation. A pariwo síwájú gan-an, ẹ̀yin èèyàn tẹ́tí sí wa. Ojú oníranù lẹ fi ń wò wá, ojú aláìníṣẹ́. Tí ò rí ibi lọ, ojú ẹni tí ò rí ibi lọ lẹ fi ń wò wá. A pariwo ń gbà yẹn. A pariwo títí bá a ṣe kígbe tó. Olóyè Sunday Igboho òòṣà ọmọdé ẹmọ náà jáde ó pariwo. Báwọn Fúlàní ṣe ń pa àwọn ọmọ mi, inú mi ò dùn. Mo rẹ́dí àti jà. Ẹ̀yin Fúlàní fa gbogbo wa sílẹ̀. Ẹ má pa àwọn èèyàn mi nímọ́, ẹ má pa àwọn ẹbí mi mọ́. Ẹ̀yin Yorùbá náà lẹ gba ìbọ̀dé fọmọdé ẹmọ. Ẹ̀yin lẹ wá dì mọ́ ṣe lọ ka ọmọdé ẹmọ mọ́lé tí wọ́n fẹ́ pa, tí wọ́n pààyàn sí lọ́rùn. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ gba ìbọ̀dé. Àwọn náà àwa tá a jọ ọmọ Olóyè Sunday Igboho òòṣà ọmọdé ẹmọ nígbà yẹn, gbogbo wa náà ń pariwo, gbogbo wa là ń kígbe. Tó fi dórí election Bàbá Tinubu, gbogbo ẹ̀ la pariwo. Bàbá Tinubu nǹkan tá à ń sọ ńgbà yẹn náà ni wípé situation tó wà nílẹ̀ yìí, Bàbá Tinubu ní help tó fẹ́ ṣe fún wa, kò sí ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa. Mo dẹ̀ sọ fún yín nígbà yẹn lórí program mi, mo ní Bàbá Tinubu lọ síbẹ̀ láti lọ make orúkọ ni. Ẹ̀yin ò gbọ́ mi, ẹ farabalẹ̀ gbọ́ program mi gbà yẹn. Ẹ lọ wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn nígbà tí nǹkan hot dáadáa nípa ọ̀rọ̀ Yorùbá nation ọ̀nà Yorùbá nation. Mo sọ fún wa gbà yẹn, mo ní kò ní Bàbá Tinubu ní kankan tí wọ́n fẹ́ ọ̀fà wa. Bàbá fẹ́ lọ make names, wọ́n fẹ́ lọ make orúkọ lẹ̀ fúnra wọn fáwọn ọmọ wọn tó ń bọ̀ lẹ́yìn, fáwọn ọmọ wọn. Bàbá náà fẹ́ lọ síbẹ̀ pé kán lè mọ̀ kémi náà lè nípa láyé, kán lè mọ̀ wípé yes èmi náà jẹ́ president rí, káwọn ọmọ mi náà lè mọ̀ pé àwọn ọlọ́mọ president rí. Bàbá ò lọ nítorí mẹ̀kúnnù. Bàbá ò lọ nítorí pé wọ́n kàn fi stop bandit. Bàbá ò lọ nílọ pé kí wọ́n ṣe ẹ̀tọ́ fáwọn mẹ̀kúnnù. Bàbá lọ nítorí ara wọn àti family. Ṣé bí gbogbo tá à ń sọ nígbà yẹn, ìjà lẹ́ ń bá wa jà, ìpele ń gbé wa ṣe, ọ̀rọ̀ burúkú lẹ́ ń sọ fún wa. Ẹ̀yin Kwara state, ẹ̀yin kí mi náà Kwara state ni mí, ọmọ Ọ̀fà ni mí. Ẹ̀yin ará Ìlọrin, ẹ̀yin ọmọ Ìlọrin. Nígbà yẹn lọ́hùn tó ń kà lọ́rin kúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá nìlọrin, ilẹ̀ Yorùbá nìlọrin. Ẹ̀yin ọmọ Ìlọrin náà lẹ dìde ńgbà yẹn, nílẹ̀ Yorùbá kì í ṣe nílẹ̀ Ìlọrin, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹni ilẹ̀ Fúlàní, ẹni Fúlàní ni lónìí Ìlọrin. Ẹ̀yin Yorùbá yìí náà ni o. Ẹ̀yin lẹ dìde ńgbà yẹn pé Fúlàní lónìí Ìlọrin, Ìlọrin kì í ṣe inú ilẹ̀ Yorùbá. Now Fúlàní ti ń ṣe yín lọ́ṣẹ́ báyìí. Bòrò ti ń ṣe yín lọ́ṣẹ́, àwọn ọmọ ìyá yín náà ló ń pa yín. Àwọn ọmọ ìyá yín náà ló ń ṣe yín láburú sí i. Àwọn ọmọ ìyá yín, àwọn náà dojú ìjà kọ yín. Ṣé ti wá rí báyìí ariwo tá à ń pa nígbà yẹn? Kì í ṣe ìlú Ìlọrin nìkan. Àwọn agbègbè míì náà wà bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Táwọn bandits ti wọ̀ tí wọ́n pa àwọn èèyàn. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ará Ìlọrin. Ó dùn mí, ó ká mi lára púpọ̀. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Babalá. Ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ lókè ọdẹ. Àwọn ará Babalá ti fìlú lẹ̀, wọ́n ti gbogbo olú ti dáwóró. Àwọn òkè ọdẹ náà báyìí oníkálukú kò ní fọkànbalẹ̀ mọ́. Ẹ̀gbọ́n ṣe pa wọ́n dẹ. Gbogbo tá à ń pariwo fún yín gbà yẹn nìyẹn. Ẹ̀yin ọmọ Ìlọrin dẹ̀ fa kíkọrí. Ẹni òòṣà ló lóye Sunday Igboho òòṣà ọmọdé ẹ lóòṣà ló gbé lọ́wọ́. Ẹni kì í ṣe fẹ́sìn. Ṣé tó wá ń ṣẹlẹ̀ ń sìn ṣọ́rọ̀ òòṣà ni àbọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ sọ fún mi. Àwọn ọmọ ìyá yín náà ló dojú kọ yín, nítorí ẹ ti sọ pé ẹ ṣe Yorùbá pé Fúlàní nìyẹn. Ọmọ Yorùbá ọmọ Fúlàní ẹgbẹ́ yín náà ló tún wá dojú ìjà kọ yín, náà tún pa àwọn ọmọ yín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A ní ẹja fọwọ́sowọ́pọ̀. Ẹja fọwọ́sowọ́pọ̀ ká kọ ìwà àbàjẹ́. Ẹ̀yin ò dá wa lóhùn. Ọmọdé ẹmọ kígbe títí Ọlọ́run dákun jẹ́ kẹ́mi Olóyè Sunday Igboho ọmọdé ẹmọ Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yẹn gùn. Máa yẹn pariwo títí kàkẹ́ gbà wálẹ̀, kàkẹ́ ṣàánú wa, kàkẹ́ kún ọmọdé yẹn lọ́wọ́. Ṣe lẹ́tù lọ mú pàṣẹ sílẹ̀ tíjọba Buhari fi kúlẹ̀ kiri. Ìjọba Buhari kúrò níbẹ̀, afọkànbalẹ̀ pé ọmọ Yorùbá wa ti bọ́ síbẹ̀, bàbá wa ti bọ́ síbẹ̀, tiwa ti bọ́ síbẹ̀. Wọ́n á lè gbé wọ́n tẹ̀lé kúrò lórí orúkọ Olóyè Sunday Igboho ọmọdé ẹmọ.
mo rò pé kí n ṣọjú kan tí bàbá Tinubu débẹ̀ ní kí n ṣọdún méjì. Bàbá Tinubu náà wàá túnṣe kankan ṣe sí láti free ọmọ Adéyẹmọ pé mo free ẹ wọnú olùbábẹ bá ṣe wọn yẹn. Bàbá Tinubu ní kankan wọn rí kankan ṣe sí àṣẹ lásán kọ́kọ́ pàṣẹ lásán wọn máa ṣe. títúmọ̀ sí pé ẹ̀yin Yorùbá wa ẹ má yẹ kí ó jájòjì sí gbogbo àwọn tẹ́ dírí lóṣèlú yẹn, gbogbo wọn ni wọ́n jọ ní àṣepọ̀ pẹ̀lú àwọn bandits, gbogbo wọn jọ ní àṣepọ̀ pẹ̀lú àwọn agbénipa ẹ̀. Gbogbo àwọn màálù tí wọ́n ń dà kiri nínú ìlú yẹn àwọn olóṣèlú ló ní, àwọn Fúlàní kọ́ ló ní, àwọn olóṣèlú ló ń gbà wọn síṣẹ́ láti máa dà màálù wọn kiri. Sotúrú àwọn olóṣèlú bẹ̀ bá rí òdodo wọn ò ní sọ. And ìtàn wà after tí mẹ̀kúnnù ò bá bàjẹ́ ìlú bámúbámú ni mo yóò ní wọ́n lù wọn fẹ́ràn gómìnà nìkan kan. Mo ní kò dùn mí lẹ́ẹ̀kan bí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo Kwara State, àmọ́ tún tí wọ́n á dùn mí nítorí ọmọ Kwara lèmi náà. Ó dùn mí ó dẹ̀ ń bà mí nínú jẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ baba ńlá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ òkè ọdẹ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń bọ̀ lájàṣẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bá ti ń lọ jájàṣẹ́ ó ń bọ̀ lu bàbá tèmi náà díẹ̀díẹ̀ nìyẹn. A dẹ̀ pariwo fún yín tó ẹlẹ́rìí dá ti support wa. Bóyá kí gbogbo ọmọ ìlú bóyá tá bá lè gbóhùn sókè, bóyá bàbá Tinubu á lè gbóhùn wa, bóyá àwọn president wa lè gbóhùn wa, bóyá àwọn governors wa lè gbóhùn wa, bóyá lè ṣàánú wa lórí ìtakò sí àpariwo kẹ́ mọ́ gba bandits láyè ìlú Ìlọrin gbogbo wọn dé sí. Nígbà tó ti ń sọ pé àwọn ọmọ nílẹ̀ làwọn tẹ́yìn Ìlọrin náà ti ń sọ pé ọmọ nílẹ̀ ni wọ́n wọ̀ lọrin tán sí agbára yóò ká mọ́ ṣe ti wá lójú ayé báyìí. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run kó wa yọ nínú ìtajọ kó sí, Ọlọ́run kó wa yọ, Ọlọ́run ńlá wa gbogbo ìjọba wa Nàìjíríà ṣẹ̀dẹ̀ fẹ́ látúbọ̀ tán báyìí. Ojú ayé yín nǹkan bàjẹ́, ojú ayé àwọn Fúlàní dẹ̀ ń lé wa kó nínú ìlú wa, lójú ayé ẹ̀yin Fúlàní àbí lójú ayé ẹ̀yin tẹ́ pé ayé lólóṣèlú nílùú Nàìjíríà yìí, èyí tẹ́ jẹ́ Yorùbá lójú ayé yín nínú ìlú yín àwọn bandits àwọn Fúlàní dẹ̀ ń lé àwọn ọmọ yín kúrò nínú ìlú wọn. Mo mọ ní kí èèyàn bá lọ títí tí wọ́n ní nílé lábọ̀ sí mi oko ni. Àwọn tó wà lókèrè báyìí sí ìgbóná fẹ́ wá sinmi sí báyìí. Ṣé lùlù yìí tó ti dá oró yìí? Ẹ̀yin olóṣèlú ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù ọjọ́ tó kẹ́yìn nìkan nù sáré o, ẹ bẹ̀rù ọjọ́ tí kò káyín mọ́. Ilé ayé asán, ilé ayé òfo, ilé ayé tí ó sin kankan níbẹ̀. Ẹ̀yin olóṣèlú wa ẹ̀dẹ̀ wá dórí ayé kodò, ẹ dórí Nàìjíríà kodò. Ẹ̀yin olóṣèlú ẹ dórí ilẹ̀ Yorùbá kodò, ẹ dórí ayé kodò nítorí owó, nítorí tẹ́fẹ́ jẹ́, nítorí orúkọ lásán. Ẹ̀dẹ̀ balẹ̀ ayé jẹ́, ẹ sọ wá dẹni tí ó lè rìn mọ́. Ẹni tó rìn lọ́sàn-án ẹ̀rù ń bà á, ó mọ̀ ga ọ́ bìlì ẹni tó rìn lóru. Nígbà tẹni tí ó rìn lọ́sàn-án ní fọkànbalẹ̀, báwo lẹni tó fẹ́ rìn lóru ó ṣe ní fọkànbalẹ̀? Kíyàwó wa máa rọ bínú lé kó lọ jẹ́ owó òru kẹ́rù mọ́ bà wá láti gbéyàwó wa jáde lọ́sípítù. Kọ́mọ wọ́n dákú lóru káwọn bẹ̀rẹ̀ àti gbọ́mọ wa jáde lọ́sípítù láti lọ gbà òsàn. Kákéèké ta wá lóru káwọn bẹ̀rẹ̀ àti jáde síta lọ gbé ẹ̀pà tá a fẹ́ fi papòró nílé kejì. Ó mà lágbára o. Anyway, gbogbo àwọn tó kọ́ Ọlọ́run àforíjì wọn, gbogbo àwọn ọmọ Kwara State ẹ jẹ́ ká jọ gbóhùn sókè, ẹ jẹ́ ká jọ pariwo àwọn ìjọba kí wọ́n ṣàánú wa. Bó bá ṣe ń pariwo látijọ́ yìí ẹ rí kí ìjọba Kwara State ẹ rí kán gbégbèsè kankan. Ok, ibi tá a bá jọba dé bọ̀ tí mo bí Ọlọ́run bó tilẹ̀ ká burú yìí pọ̀ tó Ọlọ́run má jò kàn án mi, má jò kẹ́bí mi, má jò kàn ìdílé mi. Ẹ̀yin tó dẹ̀ kàn nínú ìdílé yín náà Ọlọ́run àforíjì yín, Ọlọ́run àforíjì wọn o, Ọlọ́run aṣàmójúkò fún wọn, Ọlọ́run jọ̀ọ́ gbogbo gbòdìyàn má jò kàn lé mi o, má jò kẹ́bí mi, má jò kára mi. Gbogbo ẹ̀yin alábọ̀dé nílùú Kwara State ẹ̀ ń gbàbọ̀dé ẹ̀yin nu Ọlọ́run, because ajá kankan ò ní ṣe dédé gbólẹ́pọ̀lẹ́ bàbá tèmi ó ṣe wọ̀ tí ò bá lọ́wọ́ èèyàn nínú. Gbogbo tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin yìí ó lọ́wọ́ èèyàn nínú ni, kò dẹ̀ sọ́wọ́ ẹni tó fẹ́ nínú jọ̀wọ́ àwọn olóṣèlú yìí náà, àwọn olóṣèlú yìí náà ló máa wà ń díẹ̀. Anyway, ìlú Kwara State Ọlọ́run akóyin yọ nínú ìtẹ́kù sí o, Ọlọ́run aṣàánú yín, á wà pẹ̀lú yín. Alájà Adéyẹmí lèmi jẹ́ Ọláìwọlá Ajíṣafẹ́ Oríyọmí Àlàbí ọmọ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ni mi wọn bá ṣojú ọkọ̀ Jàkadì lógo ọ̀fà, ìjà wọn Jàkadì wọn jà lọ́fà nílé Ọlálọ́mí sojú pé olójú okó sójú ebè lálà bá sojú olókùn ìbálà àwọn ìbílẹ̀ ọmọlára ìbúrò kan gbọ́dọ̀ jù kan bí kan bájú kan nílé ọlọ́fà òkúlù ń dá sílé bàbá mi. Mo kí mo túnbọ̀ wá ná ẹ̀jẹ̀ dànù dúná.